kó ga sí tọ́ àti dé sàn án nìyẹn. Àlejò mi lónìí àgbà ọ̀jìnì àwọn ni the Vice President of the National Rice Farmers Association Nigeria pàìtọ̀ tó ní wọ́n ṣe pé wọ́n ń ṣiṣẹ́ ìlú wọ́n ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run so Mr. Korede ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀. Atọ́kùn akẹ́yìn gbogbo ilé akẹ́yìn o àwọn ọ̀dọ́ àwọn èwe wa akẹ́yìn gbogbo Nàìjíríà kí wa kó àjọ̀dún ọdún èwe ní agbára lọ́wọ́ Ọlọ́run ọjọ́ ọ̀la wa ó dára o. Àmín o. Ẹ ṣeun gan tí a pè yín tí ẹ jẹ́ ká lọ sàn án sórí ètò tòní. Kí ló ń ṣẹlẹ̀ gan ní agbọn ìrẹsì lórílẹ̀‐èdè? Ẹ bá wa ṣe aṣọ lójú ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ gan. What is the challenges? What is kí ló jẹ́ kí ọ̀rọ̀ ìrẹsì kó di ohun tí ó ń kan àwọn ọmọ Nàìjíríà lóminú tí ẹ pé ọ̀rọ̀ tó wà nídìí ẹ̀ àwọn ọmọ Nàìjíríà wọn ò láǹfààní sí. Tí a bá ní ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìrẹsì àtọ̀rọ̀ ìrẹsì kákúfẹ̀ kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ àbí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ torí ohun tó lè po lọ́wọ́ Táyé òun ló rajà lọ́wọ́ Kẹ́hìndé. Okay. Nǹkan kan náà ni gbogbo wa fẹ́ mọ foyè dojúkọ ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé ìrẹsì jẹ́ lónìí gbajúgbajà láàrin àwọn oúnjẹ. Láyé ìjọ òun wá níyẹn lóúnjẹ ọkà lóògùn àìrí rárá là ń jẹ́kọ̀ọ́ kẹnu mọ́dìlẹ̀ ti gbúgbúrú ẹ̀rí pẹ́ẹ́ tí ẹ̀gbọ́n nǹkan ti jẹ́ ìrẹsì ń bẹ̀. Ṣùgbọ́n lọ́nà dé òní báyìí ó yí padà ìrẹsì tí ò tiẹ̀ sí láyé ńgbà náà òun ló wá dàbẹ̀ ni pé òun la fi ń ṣe òun díwọ̀n òun ni bàbá nísìn nínú gbogbo oúnjẹ ṣùgbọ́n ohun tó bá jú òun náà ló bá mú. Lọ́pọ̀ ọ̀rọ̀ ìrẹsì oríṣiríṣi yìí àmọ́ tó bá ti di tí nǹkan bá ti di gbajúgbajà ó ti di òṣèlú ti wọ̀ nìyẹn. Ìrẹsì jẹ́ nǹkan tó yẹ pé oúnjẹ ìgbàlódé tí ó di bárakú fún gbogbo wa and ìgbà tí ó bẹ̀rẹ̀ mo máa ń fẹ́ sọ àwọn pígbà tí nílẹ̀ Ìbàdàn náà ládàgbà sí tá a mọ̀ bí ìrẹsì jẹ́ oúnjẹ Sunday àbí oúnjẹ ọjọ́ ọdọọdún tí a sì mọ̀ bó ṣe ń wá ṣùgbọ́n nígbà tí ó máa tí nǹkan yí padà bọ̀ a rí pé ọdún yẹn wọ́n kó lẹ́yìn ìgbà tí ogun abẹ́lé parí tí Nàìjíríà ń lajú pa lówó epo wọ́n kó àwọn ìrẹsì kan wálé tó jẹ́ pé ó ta sánsán dáadáa tó ta lẹ́nu ibi tá a ti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn just bó ṣe jẹ́ rí nígbà yẹn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà náà ló ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ìrẹsì tá a fẹ́ràn àwọn nǹkan tán ti ṣe tán dípò káwa wọ́ náà bá ó ṣe kó ná mọ́ tiwa so ìgbà yìí gbogbo nǹkan tán wà ń kó àwọn tán mo ṣetán là ń jẹ àfẹ́ jẹ àfẹ́ ó jiná òun jiná bọ̀ bó ló ṣe ń jiná àfẹ́ mọ̀ ìtàn bá ṣe tán so ó dẹ̀ ti wá mọ́ wa lára àti dágbádá àmì àti dábùbá dá ṣòkòtò àfagbádá lé ọ̀gbọ̀ngbà tó yá a rí pé nǹkan ò rí bẹ́ẹ̀ báwo la ṣe fẹ́ ṣe ti wá di wàhálà fún wa àti dẹ̀rú àwọn tí wọ́n ń gbóúnjẹ wá síbi tí wàhálà ti dé nìyẹn. lóòótọ́ ibẹ̀ ni wàhálà ti ṣẹ̀yọ wá ṣùgbọ́n nísinsìnyí tí a bá jọ wò láti anchor borrowers fún bí ọdún 10 sẹ́yìn ìjọba ti ṣe ìrànlọ́wọ́ tó pọ̀ nídìí ọ̀rọ̀ ẹ̀sìn débi tí pé CBN gan tún fi àṣẹ lé wípé kí wọ́n má jẹ́ kí wọ́n kó rẹ̀sì kankan wọ orílẹ̀-èdè yìí mọ́ síbẹ̀ náà àwọn farmers ń pọ̀ sí lóṣooṣù ní ọdún yìí nísìnyí Kebbi State nísìnyí wọ́n ti bẹ̀rẹ̀ sí prepare 500,000 hectares fún ìrẹsì Jigawa náà ṣe 500 hectares Niger náà ṣe 500 hectares 500,000 hectares fún ìrẹsì síbẹ̀ náà owó ìrẹsì ò wálẹ̀ a ṣì ń kó wọlé náà ni kí ló ń ṣẹlẹ̀ gangan lágbo ìrẹsì yìí. ẹ rí ìgbà akẹ̀ǹkẹ̀ tí a já lọ́rọ̀ wa ibi tó ti bẹ̀rẹ̀ tá a ti kọ́kọ́ ti bẹ̀rẹ̀ wá ìgbà tó wá tají pé ó yẹ káwa náà lè ṣe òun ló bí kó tó di pé anchor borrowers dé oríṣiríṣi àwọn ìdásí interventions ló ti ń wá. Fadama náà wá Fadama 1 2 3 gbogbo ẹ̀ náà ló wá. After Fadama 3 we still have Fadama additional finance kó tó kagbá ńlẹ̀
inú fọdàmà 3 àti fọdàmà 3 àti final finance yẹn gan nìrẹsì wọlé dáadáa and tí a dẹ̀ participate ṣùgbọ́n nǹkan kan bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹnìkan ló máa ń kó nígbà kan tó ṣèlú bẹ̀rẹ̀ wọ́n ní ààrẹ fọdún 3 bọ́mọ tó rúyò àwọn yẹn a gbọ́dọ̀ mọ̀ pé ìyẹn kọ́kọ́ ṣe pàtàkì náà ìgbà tó dé olórin kan ló kọ oníká má wú légbò oníká wú légbò ká má rí léwé ewé lè gbà ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń ṣe ń gbà yẹn ewé láàrin àwégbò ewé ni pé ọ̀dà àṣẹyìn sáré àwọn kan bẹ̀rẹ̀ pé wọ́n mọ̀ bọ́ ṣe fún àpẹẹrẹ wọn tó ń ṣe láìpẹ́ yìí wọ́n ní fún wọn ní 150 days pé kàn fi ṣe waiver kàn fi kó àwọn brown rice wọlé wọ́n select àwọn kan tó máa gbà wọlé tẹ́bá ìgbà tí mo wo àwọn wo ló qualify láti enjoy privilege yìí wọ́n sọ àwọn nǹkan kan pé kí o gbọ́dọ̀ lè ṣe tó ìwọ̀n báyìí o gbọ́dọ̀ ti máa ṣe tó bẹ́ẹ̀ fún bí ọdún 4 wọ́n ṣáà put àwọn conditions yẹn síbẹ̀ àdéhùn ẹ̀ ti di pé ó wà targeted at some people. One ẹ dẹ̀rí pé gbà tẹ̀ ń dárúkọ ẹ sọ pé jìgá wá ṣe lè before anchor borrowers kí ni àwọn ǹjẹ́ anchor borrowers gan tó ṣe wá láǹfààní. Before anchor borrowers it started in 2015 gbà tí bàbá Buhari wọlé. Wọ́n bẹ̀rẹ̀ ó sapá kan jà mọ́ ìgbà tó di 2017 wọ́n rí package they brought in anchor borrowers. Anchor borrowers gbogbo period anchor borrowers sí ṣé rice wà kí ni level productions wà ń gbà yẹn before then kí ni level productions wà during the period kẹ́tọ́ lè assess bóyá program ó wà successful or not at least to give you 1, 2, 3 years and we look at it láàrin àwọn ìgbà yẹn àti sáré ń bájà ní àkọ́kọ́ tó bá kọ́ jẹ́ ju àwọn àsódò akọ ìlérí akókò ńkọ bọ̀ tó bá lọlẹ̀ agbẹ̀jà bọ̀ nínú àwọn ẹ̀kọ́ ìlérí kọ́ àti kọ̀ọ̀kan yẹn ẹja wà náà ẹ̀. As at that time Nàìjíríà fò fẹ̀rẹ̀ láti number 12 kó tó di pé àǹkọ́bọ̀ gbogbo aṣòpin we became number 1 producer of rice in Nigeria. We overtook South Africa and Egypt. An average gba táwọn òkú gbà yẹn ló jẹ́ bí 28 million whatever 8 million metric tons and we always got into that place but complaint was oúnjẹ wọn kí ló fà tó fi wọn how about the cost of production we didn't take effect into it rice was available but cost of production high òun gan ló ṣẹlẹ̀ it's not like there wasn't rice at all price is high and ti mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí the cost of production rice in fact every agri product ló gbẹ̀rù sókè rice nìkan kọ́ lówó ẹ̀ wọ́n sókè owó iṣu wọn owó àgbàdo wọn owó ẹ̀gẹ́ wọn but one funny thing ni pé Yorùbá máa ń kòwé kan kó lè lórí ibú orí rice ni gbogbo ẹ̀ máa ń sọ because rice tó popular jù láàrin láròpọ̀ popular jù ta ni òkè ń jẹ́bà nílẹ̀ lójúmọ́. ṣe mọ̀ pé ìgbà tí a mọ̀ pé tẹ́tẹ̀lẹ̀ kí bàbá Buhari kó tó débẹ̀ bíi 4,000 5,000 lọ́n tàpọ̀ rice bọ̀dé bẹ̀ wọ 8,000 ó wọ 10,000 láìpẹ́ ó fọ̀ gan-an bóyá fò gan-an báyìí ó di 120,000. Lóòótọ́ cost of production is a factor but mo ṣe fi pé there is many things tó ń ṣẹlẹ̀ within rice production rice industry tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wọn náà fàní sí ní àìpẹ́ yìí Mr. Rabiu Alhaji Rabiu ó fi fọ́nrán kan síta so de pé rice wà o ṣùgbọ́n àwọn àgbẹ̀ ò fẹ́ kí rice paddy kí àwọn èèyàn kan ní àǹfààní sí local rice. ẹ jẹ́ kí n fún wa ṣe rí ọ̀rọ̀ yẹn. ṣe rí pé ó ti ń di. mo fẹ́ má dẹnu lọ síbẹ̀. ó yẹ ká mọ̀ pé kí ló ń ṣe ẹ̀tọ́ pé ọ̀pọ̀lọpọ̀ rice tá à ń jẹ orílẹ̀-èdè yìí wọ́n kó wọlé ni and then rice mill lọ́pọ̀lọpọ̀ tó ìmọ̀ta gbẹ̀lú wà ń bẹ̀ tó yẹ kó wọ́n ti dorí kodò. kí ló ń ṣẹlẹ̀ nídìí ìrẹsì yìí gangan. inú mi dùn fún bíi tí ẹ lọ yẹn Alhaji Rabiu Isiaku wọ́n jọ àánú àwọn tó jẹ́ drivers of Nigeria economy. Tí ẹ bá gbọ́ fọ́nrán yẹn lẹ́ẹ̀kínní tẹ́ ẹ jẹ́ pé nǹkan méjì náà ń bì lọ́wọ́ nínú fọ́nrán yẹn wọ́n sọ̀rọ̀ nípa sìmẹ́ǹtì wọ́n sọ̀rọ̀ nípa ìrẹsì kò sí ìrẹsì nìkan wọ́n sọ̀rọ̀ nípa other items bíi àgbàdo
sorghum, I don't think sorghum was mentioned because mo rí fọ́nrán yẹn dáadáa, mo dẹ̀ jókòó lẹ̀ mo kà á, mo gbọ́ nǹkan mo gbọ́ wọ́n bọ̀ látọ̀dọ̀ president náà wá fún wa lábọ̀. Ó rí bẹ́ẹ̀ kò dẹ̀ rí bí ó ṣe sọ. Màá jẹ́ kájọ wo ọ̀rọ̀ yẹn gan kí a bá ní ká gbé e sílẹ̀. Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Mo sọ sí báyìí pé ní before this time, before 2023, owó tá a fi ń délẹ̀ was around 12,000 naira. Éka kan, it jumped to 30,000, 35,000. Láti kọ́ ti tẹ́tẹ̀lẹ̀ by 2015, 2017 up to 2020, owó tá a fi ń délẹ̀ tá a fi ń dé hectare kan was less than 30,000 naira. Yes. I know about that. Láti ibẹ̀ from 30 now if tẹ́ bá fẹ́ délẹ̀ hectare kan you spend 75,000 naira. Hectare kan. Yes, hectare kan, yes. You spend 75,000 naira. In fact, at times even more than 75,000. It's more than 75, yes. But today, and that is not harrowing, not just plowing. Just plowing. Yeah. No harrowing. Not even double harrowing. No, fine. Double plowing. Double plowing. Not double plowing. So now, if I'm ẹja o cost yẹn, ẹja kí n sọ nípa labour cost. Ẹ mọ iye tí before 2023 bóyá 420,000 ni wọ́n ta bàjẹ́ ìta àgbẹ̀ fáwọn oníṣẹ́ ọdún. It's 1.something million. Ó jump láti 1.5. Fine. Orí ohun tí ẹ bá rí náà, then look at the climate change. Ó affect mo mọ àwọn kan tán ti sunkún nínú bẹ̀rẹ̀ ọdún yìí. Àwọn tó gbin àgbàdo mo sọ fún oníbẹ̀rẹ̀ ọdún pé kọ́ máa ti gbin àgbàdo. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́. Ọ̀pọ̀ sáré pé ó máa ṣe mọ̀ pé thank God the guy that was Nimet. I want to appreciate the commissioner for your agric near your state. Wọ́n ṣàkitiyan láti make sure pé Nimet predictions ó tẹ àwọn àgbẹ̀ lọ́wọ́. In fact, wọ́n organize a particular program láti make sure pé wọ́n intimate àwọn farmers pẹ̀lú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ estimate wà ní ordinarily ká ní pé a ní good irrigatable land. Ó lè má ní effect as it ought to have had effect. Exactly. Cost of production síbẹ̀ bóyá ó yẹ kẹ́lòmíì kó gbé first one kó gbé second one kó lè recoup expenses. Now mo ṣe báyìí kò ságbé tó sọ pé òun lè sọ pé only few 1 out of 20 or let me say ló lè sọ pé òun lè gbin àgbàdo tó ẹpẹ tó bá dé gbòòrò sí ẹ̀ma alágbàdo ó bọ̀ ó yẹ kárí ju tá à ń rí lọ. Only àti tó wà ní padò tí wọ́n lọ́n kàn bá ṣe ni wọ́n rí. Likewise bó ṣe rí lágbàdo ló wà ní dìrẹ́sì. So ó ní climate change ní ipa tó kó nínú production. Like how many percent? Tí mi ò bá sọ pé 60%. Ẹ rántí pé for most of us now tó yẹ kí ẹni tí ó bá ní àǹfààní láti ní water pump láti the list. Lẹ́yìn pé mo wà lẹ́gbẹ̀ẹ́ odò mo fẹ́ irrigate oko mi pé at least mo fẹ́ mitigate climate change. Ẹ wo cost of fueling. Okay. Ṣe para cost of production tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kò dẹ̀ sí ń bẹ́ẹ̀ lè predict pé ìgbà báyìí láti 2017 láti ní effect of climate change virtually or especially on rice production. Time kan bẹ ní 2020 especially I think 2018 2020 there was drought ní south flood wà ní north. I know tẹ́ bá tún wá wò pé demography yẹn pé north gan ló máa ń fún wa láyé oúnjẹ jù. Because we are much more developed in agriculture than the southern part of Nigeria. Now, one flood. In fact, bóyá ló bí tán sáré ṣe there's a particular species tí wọ́n sáré lọ mí variety tí wọ́n sáré lọ produce. That's how 7 was produced. Tẹ́ pé ó lè withstand flood. Wọ́n sáré gbé jáde ní àsìkò yẹn. But ẹni tó ti jẹ gbèsè. Time à ń kọ́ bọ̀dọ̀ àtúnjẹ gbèsè. Ṣé rí I like a fire brigade approach. Mo sọ fún wa pé nìkan sọ pé wọn kì í fi ọdún 3 bọ́mọ tó rúyò. A nídìí sùúrù láti develop agric sector Nigeria láti ní ìwọ standard tó yẹ kó wà. The waiver tí wọ́n dárúkọ tí wọ́n lọ kó rẹ̀ sí wá láti China wọn tó ní glut. Torí pé àwọn tó ní glut torí pé wọ́n wà wọ́n ti prepare ara wọn náà ṣe ní glut.
a lọ kó wọn wá sìn a kó wọlé only few tẹ́ bá gbọ́ nínú fọ́nrán tẹ́ dákọ̀ tẹ́ refer sí yẹn tó fẹ́ refer sí pé àwọn ti ní rice tán máa process for the year ṣé bẹ́ẹ̀ lórí fún gbogbo processors ní time anchor borrowers bó ṣe affect farmers ló affect processors and unfortunately ọ̀pọ̀lọpọ̀ wa prefer to go to processing than to production gbàgbé pé tí ò bá sí bá a ṣe bá a là lórí nǹkan lá tí a bá develop production wa kó wọ standard tẹ́ pé a lè ní ànító àtàníṣẹ́kù ó máa affect àwọn tó wà ní àwọn processors wa irú ẹ̀ ni àwọn tẹ́ dárúkọ sìn bíi Kebbi Kano tí wọ́n ní àti Mọ̀tà tí wọ́n ní 32 metric tons like I think yeah it was Dangote now yesterday that said enough they want to establish 32 metric tons per hour for rice and purpose pé àwọn fẹ́ bring down price but kí ló fẹ́ fi 30 metric tons yẹn now afẹ́ lọ́ máa kó wá láti a máa kó pàdùwà tó kẹ̀kún then what happens to your farmers of how long la fẹ́ ṣe ohun tó yẹ ká face a ti sọ̀rọ̀ sí ìgbà pé okay we lack àwọn ilẹ̀ wa tó we thank God pé mo gbọ́ pé of recent through Federal Ministry of Water Resources pé báyìí ra wọ̀ and about 2 states in the southwest then about I think 1 or 2 others about other 6 sites ni wọ́n fẹ́ increase the dam ni wọ́n ṣe dam sí but àwọn tó wà ní Ọ̀yọ́ state sí báyìí mi ìfẹ́ sọ ti Ọ̀yọ́ state government Ògbọ̀nsú river mo kàn àwọn tí Ọ̀yọ́ state government Ọ̀yọ́ state ní not less than 22 dams mélòó ni wọn là ló fàgbẹ́ nínú wọn là ló fàgbẹ́ àṣẹ wọn ń gbà yẹn àwọn bí consultant dams yẹn ń gbà yẹn pé káwọn yẹn rómi mu bọ̀ ṣé wọn fààyè pé wọ́n lè fi dáko sílẹ̀. wọ́n ṣe kan fún mi mu bọ̀ wọ́n lò fún mi náà fún mímu mu náà nísìnyí. à ń sọ̀rọ̀ sí báyìí but kò sílẹ̀ ládùúgbò bẹ̀ tán máa fi lò fún. that's one. 2 ẹ jẹ́ ká tún wo Ògbọ̀nsú River Basin Authority ilẹ̀ tán ní Ìṣẹ́yìn Òfìkì láti Ẹ̀gbójáyè Ìṣẹ̀pẹ̀tẹ̀rí mélòó nù wọn ni wọ́n à ń lò bóyá kò ń ṣe bóyá àwọn all the irrigation system tí wọ́n ní central pivot system wọ́n ní flooding. ní Ògbọ̀nsú ti ìbà ti Ìṣẹ́yìn náà. ti Ìṣẹ́yìn mi ò dé central pivot system wọn but tí mo mọ̀ ti Òfìkì. Òfìkì ní central wọ́n ní but most of them 20 hectares wọ́n ní Mọ̀kọ́lọ́kì l'Ogun state Mọ̀kọ́lọ́kì I was in that Mọ̀kọ́lọ́kì mélòó nù wọn bíi 20 hectares nígbà tí wọ́n ń lò ní Ìṣẹ̀pẹ̀tẹ̀ ló fẹ́ níbi 32 hectares for central pivot system apart from flooding. for CPS. yes but now nígbà tí ó yẹ kí mélòó ní 32 hectares tá à ń sọ yẹn ló fẹ́ lo 32 hectares èyí bíi mẹ́ta mẹ́rin ló kò tó ẹ lò kàn gan lò under normal circumstances understand whereas in the north dams wọ́n ṣe dam up to 15,000 hectares 20,000 hectares so we don't have. with CPS o. not CPS only the flooding I mean rice does not need CPS. mo mọ̀ yàn kan sọ pé CPS for maize. yes CPS for maize. for maize for other for many sorghum yes. wọ́n lè lò fún soya so nísìnyí ní Kano I know somebody in Kano that has a CPS system tó pé ó lè ṣe more than 500 hectares. ṣàwálè compete pẹ̀lú ẹni yẹn bí báyìí. In production so what mi ò fẹ́ sọ pé regional whatever but àwọn nǹkan tí a ní kó jẹ́ pulmonary flooding tàbí what do you call it sprinkling ló wà effective like we had in Ìjàyè bóyá ní Àjẹjà wọ́n ní Àjẹjà gbà kan ní wọ́n ní sprinkling like sprinkling system ní Àjẹjà then but let's talk about okay ibo kí ni nǹkan tá à ń ṣe sílẹ̀ then fún àwọn small older farmers mélòó ló lè operate that was the time a ní issue kan bóyá wọ́n fún ọ ní solar power whatever and solar pump tó fún yín solar pump tó kò tẹ àwọn tán fún data ìporúkọ wọn wà bẹ́ẹ̀ nǹkan wọn they didn't get to their hands ó sì wà bẹ́ẹ̀ lẹ́yìn tán lò rí gbà rí wọn ti mo dájú rí gbà
àti ìrìgbà náà àti ìpẹ́ mọ́tò kó láti fẹ́ rígbà a ò sí ìrìgbà. odindi vice president. ìgbà tá a kọ́ tán ní wọ́n ní in fact they set up a committee kan ti wá check pé ṣé àwọn láwọn tó ń kọ́ àwọn ọgbà kan ṣì yẹn exist. That's the government for you. Government wants to verify, they want to justify. And they came, it's over a year now. But wọ́n sọ pé wọ́n ti pín fún yín ní solar power kìíní already. Sorry, no. Èmi wà lára àwọn tó mọ̀ because èmi ló mo wà ní in charge mo wà fàdà máa ń gbà yẹn and I heard the rice station and this thing was meant for rice farmers. So and don the bí mo ṣe ń sọ yìí àti ìgbà mi ìdẹ̀ gbọ́ pọ́n ti pé fẹ́ nìkan kan gbọ̀kọ̀ àti ìgbà. ẹ jẹ́ àwa wo ibi tí ẹ gbé wá dé yìí nísìnyí àwọn tí wọ́n lọ ń kó pádì wọlé wọn ò wo bọ́n ṣe fẹ́ develop smallholder farmers kán lè máa produce pádì fún wọn rather wọ́n ní àwọn smallholder farmers wọ́n hoard pádì wọn ò fẹ́ tà fáwọn wọ́n fẹ́ tà fún wọn lówó gọbíọ káwọn kan lè rérè tó pọ̀ so nísìnyí ẹ̀yin fẹ́ lọ máa import pádì wọlé ẹ fẹ́ develop production system but ẹ fẹ́ jẹ ọ̀rọ̀ tó wà ní processing àbẹ̀lẹ̀ gan ni ìdíwọ́ ńlá tó ń dènà ìlọsíwájú iṣẹ́ ìlọsíwájú rice industry Nàìjíríà. ṣe rí mo tiẹ̀ tó wá gbígbà mo gbọ́ kí yẹn it's not even wọ́n sọ dàrẹ́lẹ̀ pé smallholder farmers smallholder farmer ò lágbára láti hold most of the smallholder farmers ohun tí wọ́n tà tí wọ́n fi sanwó ọmọ school wọn náà ní lọ́wọ́ we have aggregators. Yes, we do. Is that àwọn aggregators àwọn normal àwọn aggregators ṣe bí by as tí harvesting period bá ti tó the aggregators will flood the farm wọ́n aggregate and they will sell they will buy also kúrò lọ́wọ́ small lè bá lè lágbẹ̀ smallholder farmer tẹ́fẹ́ bá gbé tẹ́fẹ́ bá bóyá ètò máa gbìn lọ́dún yẹn tó máa ra seed ló ṣẹ́kù lóyún lọ́wọ́ ẹ̀. àbí bóyá ńgbà tí àwọn aggregator lọ rà ní harvest tó ṣe tán ní ọdún tó kọjá súnmọ́ ìbẹ̀rẹ̀ ọdún yìí bí ẹ̀kẹ́gbà yẹn global growth ò tí ì bẹ̀rẹ̀ bí àwọn ti rà lówó tó gaara kó di pé global growth wá bẹ̀rẹ̀ tẹ́ pé wọ́n tún wá ṣí bọ́dà kan tó kò wọlé. ṣé àmọ̀ pé látijọ́ tí gọ́ọ̀mẹ̀ntì wọlé federal government sọ pé àwọn declare emergency on agriculture. And everybody is expecting pé báyìí ni but ìgbẹ̀yìn dípò kárí kò ṣe. ìbàdàn declare wọn ò fẹ́ ní road map tí wọ́n fẹ́ tẹ̀lé fún. we were still expecting the road map though what they did was they did empowerment bóyá kan kó fertilizer ta fún through like Federal Ministry of Agric they gave out fertilizers they did like for my farmers in Oyo State and virtually in some other states because I still have oversight function on other states beyond Oyo. I mean, on state, virtually all states in Nigeria beyond Oyo State. So they make it available to them. But how many bags no fún farmer kankan? Bóyá lómi ìgbà ju báàgì méjì lọ. Fún how many acres ní ẹ fẹ́ ṣe? You see, ìgbà tí ní last year government ṣe agro pocket federal government did agro pocket and wọ́n finance a half acre 25 kg of rice. Seed abi. Seed. Then 2 bags of fertilizer, NPK, same with what do you call it? MOP. NPK and urea. Urea. Yeah, they did that for half acre. But ìyẹn náà a jẹ́ pé ìṣòro tó ń kojú rice industry ó ju nǹkan tá à ń ó fẹ́ gara pé ìjọba ò ṣe tán àgbẹ̀ ń sunkún ṣẹ́rí ìjọba ò ṣe tán àgbẹ̀ ń sunkún then àwọn tó dẹ̀ wà láàrin tó dẹ̀ fẹ́ garun sí kí wọ́n jẹ ráìsì wọn ò rí ráìsì jẹ. àwọn tó dẹ̀ wà ní processing level náà ṣẹ́rí nǹkan méjì tí ó máa ṣẹlẹ̀ tèmi let us see how we can tackle it. Okay. Number one, like I said, developing the rice sector has two things. Production level, production aspect has to be developed. Okay. How? Agbọ́dọ̀ fi ilẹ̀ wo ló wà available. Ilẹ̀ wà. Ilẹ̀ tó wà available, ilẹ̀ wà ṣán wà developed to specification. Land clearing is a problem. Ní southwest. Ní southwest mi báyìí, not in the north. Not in the north. Let's talk Nigeria. Let us balance it. There's no state there's no local government
except the urban ones tí ní tá a lè gbọ́n láìsí ní mo máa ń make ẹ má bínú bóyá because mo wá from Ọ̀yọ́ state, so I always make Ọ̀yọ́ state my reference point, okay, especially in the southwest. Ọ̀yọ́ náà la wà, so ó dẹ̀ better ká fọ so I always make Ọ̀yọ́ state my reference point. So without any whatever, I'm just sharing my personal or my experience on the farm. That's what I'm saying. So I'm not being a political. I'm being a political. Any whatever. But in time, nǹkan wo la fẹ́, báwo la ṣe fẹ́ gbé wa lárugẹ, báwo la ṣe máa lọ, tí mo bá ṣe létà máa ṣe tà. Okay. Now, ilẹ̀ wa, a ní àwọn ilẹ̀ tó yẹ pé àti develop pé wọ́n lè encourage yield tí à ń expect. Mo nílẹ̀ sí igi kórí ẹ̀. Ṣé wọ́n dẹ̀ ní mo ní 2 hectares, but nínú 2 hectares yẹn bóyá bí almost half acre ló ní igi lórí, or 1/3. Ṣé mo fẹ́ ní the same yìí tó ní pure tí ò ní igi lórí? Tí mo bá mọ̀ pé ó yẹ kí n lè mitigate climate change, tí mi ò ní access, tí mi ò ní not affordability láti lè ṣé mo fẹ́ meet up, ó máa affect the production tèmi, production tèmi máa affect ti state, ti local government mi, local government máa affect ti state mi, ó máa ní multiply effect on what is being expected. So a gbọ́dọ̀ wo kí ni àwọn wo ló wà lórí oko, kí ni price òṣùwọ̀n ni wọ́n ṣe àárẹ̀ láti takulẹ̀. A nílẹ̀ kan sìn báyìí ìgbà the time came, they asked us to look for land or whatever. That's about it. I discovered 1 or 2 lands like in Igbora. A nílẹ̀ kan tẹ́ pé odò òfìkì yẹn ó rẹ̀ ṣàkólẹ̀ ni. Mo lọ wo lẹ́yìn nígbà tí. Lẹ́yìn dẹ̀ jìnnà sínú kò sí tòsí. Bẹ́ẹ̀ni Igbora. Mo wo lẹ́yìn nígbà tí odò òfìkì kún tẹ́ pé Keno la fi cross. Ìgbà tí ọ̀dà dé ní around February, mo fẹ́ wo kí ni ẹsẹ̀ la fi rìn kò dé ankle mi. Mo fẹ́ wo pé ṣó tí wọ́n bá sọ pé gbà tó dóòkun sílẹ̀ sì lè ṣe é lò, ṣómi yìí sì lè ṣe é lò, and a rí pé ó ṣe é lò ṣùgbọ́n igbó kìjikìji ni. An average cost of land clearing today ó kọjá àǹtí smallholder farmer lè torí bọ̀ 400,000 acre. wọ́n lè tẹ́rí sí. So wọ́n lè tẹ́rí sí àti clear nísìn àti gbé D8 dáwọn gbé D8 jáde lásán rentage is over $500,000. Fine. So operator diesel low bed tó máa gbé lọ tó máa dá padà, so smallholder farmers ló fẹ́ ṣe yẹn. So bá a ṣe sọ̀rọ̀ dálẹ́mà ṣe pé ok tí a bá wọ́n kọrin wa lórí kan nígbà tá a wà ní kékeré pé oníkálukú ló ní pé wọ́n sọ nípa àtùpà kékeré tá a tàn lálẹ́ tí wọ́n bá tàn ládùúgbò ẹ̀ tí mo tàn ládùúgbò mi gbogbo ló máa mọ́lẹ̀. Òun ló fi dẹ́ni pé mò ń pé kí n kọ́kọ́ bò pé ládùúgbò tèmi gangan dálẹ́mà yẹn bó o la ṣe fẹ́, kí ni problem tí mo face ládùúgbò mi, and problem mo face ládùúgbò mi òun náà ni the entire nation ma face. Èmi fẹ́ ká settle, kò ń ṣe pé nísìnyí báyìí gbogbo wọn mo mọ̀ kó máa pariwo pé kó máa sọ ní pẹ̀lú tí a bá continue láti develop production wa, because everybody dábàá pé rice ọ̀jọba mo ní mílíọ̀nù ọkọ̀ àkúnyọ̀ ra mílíọ̀nù because in fact àwọn tó ní small holder àwọn ní wọ́n pọ̀ káàkiri, then ọ̀pọ̀lọpọ̀ àwọn 80 metric tons ní Ọ̀yọ́ state àti ìsìn àní mo mọ̀ bíi 2-3 tó ní 80 metric tons. 8 metric tons. Yeah, 80. Yes. Metric tons. Bẹ́ẹ̀ni tó ń lè produce yes. Per day. In bẹ́ẹ̀ni lọ́yọ̀ state. Mo mọ̀ àti ìsìn mo bí ìbá mọ̀ mẹ́ta mo mọ̀ 2. 80 metric tons. Yes sir. Ta ló wá supply wọn ní pàdé? That is the problem. So at the end of the day bá ṣiṣẹ́ díẹ̀ bá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan ṣé salary ṣé abáwọn ni ok inú mi dùn pé nígbà tá à ń sọ̀rọ̀ ni pé ní Ọ̀yọ́ state lẹ́nìí everybody mọ̀ GSM date gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba. Ṣé àwa tí a wà lágbàá ṣiṣẹ́ ní ìjọba tó bá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan tó tilẹ̀kùn ọ̀sẹ̀ kan sáwọn tó máa ní loyal staff. Ìyẹn gan kí ni then tí mo bá ra rice one more thing sir, tí mo bá ra rice ní lẹ́yìn nígbà tó wà lọ́pọ̀ ní December tí mo ra how many bags mo fẹ́ store sílé, mind you baba Rabiu said àwọn ti ní ètò àwọn if you remember go and get only I the one I will
for the next 1 year àwọn ti ní agbára wọ́n lágbára ẹ̀. wọ́n ti ní padi. wọ́n ní padi. tó máa process. ṣé kò ṣe kí nìyẹn ṣé kò ṣe ọ́dì náà nìyẹn àwọn lówó àti lọ rà ẹni tí ò lówó àti rà. àwọn kò wọlé. ok so àwọn tó wá tèmi náà bá lásẹ̀s pé ok o ọyẹ bá mi kó tèmi náà máa lò for the next ẹni tí ò bá ní pricing rẹ̀ kò lè stable because tó bá rà lé ní 30 nígbà tó bá di June wàá rà ní 35 your price ara àwọn dilemma ta ní nìyẹn. so èyí fi hàn pé ìgbésẹ̀ tí ìjọba gan gbé gan wọn wá ìlọsíwájú àwọn smallholder farmers. ó fẹ́ dàbẹ̀ because ká ní pé ìjọba ló rà á o everybody ní access láti ra paddy okay we are talking about aggregation if government will aggregate and store in a place then every processor will have access. how many years ló fẹ́ fi import paddy wọlé ká tó wà rice sustainable. ẹ jẹ́ kí n sọ fún yín pé ká tó import paddy wọlé ṣé tó bá yá táwọn yẹn bá tilẹ̀kùn ẹ jẹ́ ká fi local one wa wò ọjọ́ tí wàhálà ṣe láàrin Hausa àti Fulani Ìbàdàn wọn láwọn kò jẹ wọlé so if it happens if Niger close his border if Burkina Faso I'm just using those ones àwọn routes kan nìyẹn tí wọ́n bá close border wọn tí bí nípa bá close border pé àlè kò rice most of the ọbẹ̀ ló ń gbà wọlé àwọn tí wọ́n bá sọ bẹ́ẹ̀ then ṣé àwọn there are a lot of things ṣé àwọn small glass ṣé ìyẹn wọnú àkójọba. So I can encourage so many things. We're going to encourage illegitimate business. And we politicize things that you can't politicize. That's the way I see it. Sorry, this is my personal opinion. That's not so. But the bó ṣe igun tó dùn ìlú dùn yẹn bó ṣe kọjú sí mi ni mo ṣe ń sọ o. Bó ìlú tó lù fún mi ni mò ń jó. But tá a bá jọ wò, we need to sit down. Ká kọ́kọ́ ṣe lè wà náà kí ni state by state and let me appreciate Dawn Commission. I think Dawn Commission is doing a good job. I have had yes let's make sure pé okay o I need stable food production all food production I say all this all staple foods but Dawn Commission is just an organization. ẹ máa sanwó advert Dawn Commission. so Dawn Commission ìjọba ló ní ẹ má bínú mi ò sọ pé agency ni mò ń sọ agency ìjọba ni kì í ṣe pé bóyá they are not wọ́n ń ṣe enterprise. agency ìjọba ni wọ́n. a kan sọ bí Ọ̀yọ́ state government adakọ̀ Oòduà àǹsìn báyìí. Dawn kì í ṣe Ọ̀yọ́ state Dawn south west ló ní agbọ́lájọ ní ọmọ Oòduà àjọ gbogbo wa. so ká tó máa wọ lórí ètò yìí ẹ jẹ́ káwọn kankan ní ìṣẹ́jú méjì kí lẹ́yìn rò pé ó jẹ́ ìgbésẹ̀ tíjọba lè gbé láti jẹ́ kí rice industry kí rice wálẹ̀ ju tó lè fi wálẹ̀ ju wábi 30,000 naira lọ. ṣe rí ti sector purpose láti develop production ilé wa ẹ jẹ́ ká kọ́ data àwọn wo ló ń pín rẹ̀ sí ilẹ̀ wo la ní fún rẹ̀ sí let's just have all this data then ọgbọ́n tá a bá wá ṣe about do we monitor àwọn èèyàn yìí pé even if you suspect pé wọ́n fẹ́ ṣe bákanbákan ọgbọ́n wo ni àwọn gangan ní láti make sure pé a rí pé production yìí ó real ó dẹ̀ certain then tíjọba gan bá rà láti ilẹ̀ kan kó ìjọba òun ṣọ́ọ̀tì I'm sorry to use that language wọ́n lówó wọ́n ní credibility ṣé okay owó GDP wise been affected by this importation cost owó tó sọ náà kọ́ borrowers ṣé ó tówó kí wọ́n bá ṣírò owó tó láàrin ọdún mẹ́jọ I'm sorry to use that word. owó tí wọ́n kó jẹ. wọn kò jẹ wọn ò ná dáadáa I will tell you the reason tó fi dá. owó tí wọn ò ná dáadáa. ṣe rí ìgbà tí à ń sọ yìí àgbẹ̀ ni mí expect ilẹ̀ mi ò dá mò ń gbé kó expect 2 tons lọ́ mi àbí 3 tons lọ́ mi but eventually mi ò rí 1 ton. ìgbà yẹn tí wọ́n ní problem ṣé Nike sanwó padà wọ́n tún gbé àwọn ọ̀dà kìíní ṣé wọ́n sanwó padà fàgbẹ̀ àgbẹ̀ tí mi gbóko rẹ̀ lọ ṣòro gbà padà ẹ̀yìn sì lówó sí ṣó omi tó gbóko ẹ̀ lọ àwọn tí adótòfò ràn there are a lot of things that like to put in place to help and to develop the agric sector. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa rice bí ẹ ṣe ń sọ̀rọ̀ nípa rice à ń pè dilemma of food security availability of food the cost of food production in Nigeria how do we see so that early the tables àwọn èèyàn wa that's just it kò sí awo nínú awo ẹ̀pà kankan kájọ pa káṣọ sẹ́nu ni èmi gbọ́dọ̀ olórin kan ló kọrin àbí kan náà àwọn èèyàn wa náà àwọn sọ pé bí Nàìjíríà dé ìwọ lọ́wọ́ ń bẹ̀ lọ́wọ́ but ẹ̀wọ̀n gbọ́dọ̀ gbowó ń gbà fi lọ́wọ́ ń bẹ̀ nítorí yẹ kí n lò sẹ̀rí black ní mi ṣe mo lò
for enforcement ní mo ṣe mo lò bó ṣe yẹ kí n lò it is well. ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́ bọ̀ eléyìí tí ó tún ga díẹ̀ àmọ̀ràn ó lẹ ní fún àwọn ìjọba ká tó bá lọ. lẹ́ẹ̀kan sí I want to appreciate the government for what they are doing but they need to do more with sincerity of purpose. àwọn nǹkan tá a ti là sílẹ̀ yìí bó la ṣe fẹ́ bring price down okay tẹ́ ẹ bá fẹ́ subsidize let me appreciate the state government as well because ìgbà tí láti last year we met with the governor one subsidize the plowing by 50%. exactly and wọ́n ṣì wà consistent about it. what's the impact kí ni impact yẹn ní food security kí ni impact yẹn ní food production of your state. ẹ má jẹ́ àlọ́ síbẹ̀. àríṣe láríkà o àríkà àbàrẹ̀ gan o if government want to work tell us of any figures àwọn tán ti assist now they want to give sorry I'm not speaking for government. last year ẹ bẹ̀rẹ̀ ká lọ síbẹ̀ last year the total total minister táwọn wá assist was 6,000 farmers within 6,000 acres. torí pé ọ̀pọ̀lọpọ̀ believe wọn. how many 6,000 acres in the north. as at that time. what 6,000 acres as a state. that is when we need to do land when we sorry as ọ̀pá need the land clearing we need to develop our land thank you we need it. Wow, it's been a great time discussing about the dilemma of rice industry in Nigeria. Mr. Akorede, thank you so much, my brother, for bringing me in. And one thing that we've discovered that really affects rice production in Nigeria, number one, is land accessibility and land clearing. Our lands, especially in Southwest, the cost of clearing is enormous, and the government needs to do something great about that. The second thing is the cost of production. Inflation has really affected us, and inflation has caused so much pain to the farmers, and the government is not looking to the side of the farmers. So you're looking for productivity, but inflation is affecting the capacity of the farmers to be productive. And the third one is federal government is not helping the situation. Encouraging others to bring in paddy without putting system in place to help smallholder farmers to produce enough paddy, rice paddy, is really affecting the productivity of the farmers. If we are ready to do the right thing, then the wealth that resides in rice industry will be accessible to all of us. Thank you so much for being part of ORO AGBE today. It's been a wonderful conversation and it's been a wonderful time with you. Till next time again, next week that will come your way and we'll discuss better with a different perspective on another topic. I remain your only and one and only Deacon Daniel Ogunsola. Thank you. And just don't go, stay with us. We are still within the Children's Day celebration. See you soon.